fẹ́ lọ wà. Àjọkẹ́. Ọ̀rọ̀ wa délẹ̀ báyìí o. Ẹ̀gbọ́n rẹ̀ ò súnlé. Adédìbú ò súnlé. Lésù pé mo bá yín wí. Lésù pé mo ṣé ẹ̀yin bọ́mọ ẹ wí ni mo bá yín wí. Ńjọ́ ni Adédìbú wá bẹ̀rẹ̀ sí ní kẹ́gbẹ́kẹ́gbẹ́ báyìí. Torí bí mo ṣe wà yìí, ìdíjú tilẹ̀ fi mọ́ o, Àjọkẹ́. Ìdíjú báyìí tilẹ̀ fi mọ́. Gbogbo tí ń lọ lóru mọ̀mọ̀. Ìgbà tẹ́yẹ ń ké lóru mọ̀mọ̀. Ojú mi báyìí náà ṣe pèrún àkọ́pẹ́. N ò díjú tilẹ̀ mọ́ rò pé ọmọ tí ò jáde ń lérí. Níbo ló lè sùn? Àwọn wo ló lè láyà tí wọ́n láyà tí wọ́n gbọmọ lọ́mọ lé? Ọmọ tí ò sùn lẹ́yìn lánàá tí ò sùn jẹta. Lésù pé àwọn ọmọ mi ń parọ́ mu ní à. Yín gba irọ́ lọ yín lọ́mọ mi ò sùn lé sí. Mo wá ń rò sọ àlè lọ sábẹ́ bíríìjì bí ọmọ tí ó jìyà rí. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wo ló mọ̀? Mo mọ̀ Mọ́ṣ. Ẹbí ọmọ dúdú Mujibu ilẹ̀ pé Mọ́ṣ mọ̀mọ́lé ìyá tiẹ̀. Àwọn tí wọ́n jọ wà ní kíláàsì ńkọ́? Ọmọlé wọn. Èyí ọmọ Haúsá Kánà Haúsá tí ń gbé lálágbàgbà ìbọ̀rẹ̀ rẹ̀ ni. Ìwà débẹ̀. Ọlọ́mọ Sẹ̀nìgà kan tí máa dá ọkọ̀ báyìí Mọ̀mọ́dù. Ọ̀rẹ́ rẹ̀ ni Mọ̀mọ́dù. Ọmọlé àwọn eléyìn náà. Kò sí wàhálà. Kò sí wàhálà. Ó fẹ́ kó mi sí yọnu. Ó fẹ́ kó mi sí yọnu. Adédìbú fẹ́ kó mi sí yọnu. Ní àsìkò tó jẹ́ wípé ọmọ tí ó rìnrìn ìyàgẹ́ tí ń ránṣẹ́ wọ́n ti gbé. Obì olóbì tó lọ́jà wọ́n ti gbé. Àwọn tí ń rìnrìn àjò láti ibìkan sí ibìkan wọ́n jí wọ́n gbé. Àwa ń bèlè ń tà sí ọmọ tó sánlé. Torí mo ti ẹ̀ róróróróróró ọpọlọ mi ò ìdíjú báyìí tilẹ̀ fi mọ́. Níbo lọmọ mi lè sùn? Ọ̀dọ̀ ta ni àwọn olóòlè láyà tí wọ́n gbà sọ́dọ̀? Wo tó o bá mọ ibi tó lè sùn tó o jẹ́wọ́ ọmọ mi Àjọkẹ́ ọmọ mi ìwà bẹ̀rẹ̀ sí ní wà báyìí sórí gbogbo bí ti bá ti rí ìní mú délé lódìdí ìrí pé mo sọdá lágbo ara ìrí pé mo dá lẹ́sẹ̀ kan èyí ni ó fi ṣe ìbẹ̀rẹ̀ àti òpin láyé rẹ̀ pé kí òbí èèyàn ọba yàn wí kó wá sájáde ńlẹ̀ kóbi ọbọmọ wí kọ́mọ wá sájáde ńlẹ̀ òye tó ṣe yìí iná ní bẹ̀rẹ̀ iná ni ó sì fi sòpin ìrí pé mo dá lẹ́sẹ̀ kan tí ó sọ fáàrọ̀ ọmọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ ọmọ rẹ̀ pé lọ́dún tí mo ṣẹ̀ tí bàbá mi bá mi wí tí mo sájáde ńlẹ̀ ni bàbá mi dá mi lẹ́sẹ̀ ìrí pé mo dá lẹ́sẹ̀ kan. Wo láyé yín ẹ ti ní bàbá kẹ́yìn náà èyí ní gbàgbàkúgbà ó èmi èyí ní gbàgbàkúgbà fọ́mọ kankan ìbọkọ bàbá mi jẹ́ ìbọkọ ìyá mi jẹ́ mo tó ń gbé ga ni ọmọ kan ò lè bà mí lójú jẹ́ èyí ní gbà àgbà tí ọ̀kẹ́ ò sọ̀rọ̀ yọ kẹtẹ sáré. Rádaràdà pkj rádà wo wá bá ń sí géètì wá bá ń sí géètì sọ ti rí èyí rí pé mo gbẹ̀sẹ̀ kan lọ́wọ́ ẹ̀kọ́ tó dé èyí sọ́dọ̀ aláàbọ̀ ara èmi ò ní dájọ́ ìyàsọ̀ orílẹ̀-èdè yìí àjọ òfò àwọn òbí ibú tí wọ́n bímọ òfò tí wọ́n dorílẹ̀-èdè rú ibi irọ́ yìí ló ti bẹ̀rẹ̀ kẹ́ ẹ mọ́ pàrọ̀ mọ́ mo bá yín wí wọ́n wá sájáde ńlẹ̀ tó bá wá dọjọ́ ọ̀la téèyàn bá rí irú bàbá ìgbà lọ́wọ́ yín ẹ pẹ́ fẹ́ so lórí bọ́ọ̀lù ọmọ tí ń sá ní òsè rí olórí ṣe tí ó sì rí ṣe ṣíńkẹ́ẹ̀tì fún mi ibi tí n bá ti rí ṣí yín rí pé mo gbẹ̀sẹ̀ kan lọ́wọ́ ẹ̀ tí ó sọ fáwọn ọmọdé ọmọ ẹ̀ láyé ẹ̀ wá gbọ́ kò tẹ̀ sí wàhálà ẹ mọ rírì mi yín rí pé mo sọ̀dọ̀ aláàbọ̀ ara kí n tó mu délé.
bọ́ mẹ́ lẹ́sù bọ́ mọ wí ọwọ́ sákò lé tí n bá mú ọmọ mi ò àwọn ọkùnrin tó ní báyìí ní nǹkan ọkùnrin iṣẹ́ bàbá ẹ dákun ọkùnrin bàbá yìí ni ọkùnrin bàbá yìí kò sí ilé ni. ọkùnrin bàbá ò sí ilé o. ọmọ mi mọ̀ ń wà. ẹ mọ̀. ọ mọ̀ dáadáa. kò wá ṣe irun. kò gẹrun. kò sì sínú ṣọ́ọ̀bù. èrò kò sínú ṣọ́ọ̀bù. ọmọ mi dúdú Adédìbú. kò wá ṣe irun. dúdú tẹ́ẹ́rẹ́ báyìí tó ga díẹ̀. kò sí ń bẹ̀ ẹ wo bẹ̀ dáadáa. ọmọ Adédìbú kò wá ṣe irun. ká mọ̀ dáadáa. kò sí mbẹ lóòótọ́ wo mò ń wà ní látàná ọmọ yóò súnlé. látàná. lẹ́sùn pé mo bóun àtàbúrò rẹ̀ wí pé irọ́ pípa ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ kí wọ́n mọ̀ kúrọ́ mọ́ lọ́mọ mi ò súnlé látàná. ọmọ ẹni kú sèjọ ọmọ ẹni nù lọ. bóun ló ṣe rìn. ìmọ̀ ọ̀rọ̀ mọ́jọ ọmọ owó kú mọ́jọ ọmọ owó sọnù orílẹ̀-èdè dájọ́ wáyé ẹni tí ọ̀rọ̀ mọ̀ ń sẹ́ wọn ò rí ọmọ mọ́dìsìn ìyàwó tó lọ sọ́jà wọn ò rí mọ́ jíjígbé ni ọlọ́mọdé wọn ọjọ́ ọmọ wa gbé áńbẹ̀lì ń ta sí ọmọ tí wọ́n ń rìnrìn rádaràdà rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ kí tí ń lọ sùn kí lẹ́sùn pé mo bá wí. ṣé ẹ mọ àwọn ọ̀rẹ́ rẹ̀. wọ́n lọ́ọ̀rẹ́ rẹ̀ kan wọ́n ní kan bẹ lẹ́yìn ẹ̀yìn ṣọ́ọ̀bù yín bì. lẹ́yìn ọ̀dọ̀ wa ń bí. bẹ́ẹ̀ mọ́ọ̀sì wọn ni à ń pè. ṣé ẹ ti débẹ̀. ibẹ̀ náà mo lọ ibẹ̀ wọn ló sùn o. ẹ kọ́kọ́ lọ ọ̀dọ̀ wọn kẹ́ ẹ lọ ilé wọn ẹ lọ ṣèwádìí. mo ti sọ fáwọn sọ́jà o. ẹ bá má ti gbé gbèsè yẹn. mo ti sọ fáwọn ọlọ́pàá. ẹ mọ̀ jẹ́ ń tàn yín ilé ibi tí wọ́n bá ti rí ọmọ ewúrẹ́ lè bẹ̀ ọ̀sẹ̀ wọn àgùntàn lè bẹ̀ ọ̀sẹ̀ wọn. inú mo ṣe jáse mo tí mò ń wá kì. ẹ kọ́kọ́ lọ ọ̀dọ̀ rẹ̀ ọ̀nà kẹ́ lọ ṣèwádìí ẹ já lọ ṣèwádìí ń bẹ̀. yóò sí ẹ̀wọ̀n ẹlòmíì ọmọ tí ń pè lọ́rùn. ọmọ fẹ́ débẹ̀. ẹ lọ bẹ̀ ṣùgbọ́n àkàtà èmi fẹ́ sọ fún yín ni wípé ẹja fi sùúrù tọ́ o ṣàbà pé àwọn ọmọ ṣe eku burúkú ni wọ́n o eku burúkú ni wọ́n ti máa ń fa ìjò wọlé ẹja fi sùúrù tó bó bá jẹ́ pé ńbẹ̀ á rí ẹ má ti fà á lọ jìnnà bá ẹ má sùn bẹ̀. wọ́n sì ẹ̀wọ̀n lẹ́yìn o ẹ ká sọ good afternoon here ẹ ká sọ Mosh. Sá. Ọmọ mi dà. Ọmọ mi Adédìbú. Adédìbú ò sí lọ́dọ̀ mi àtìgbà orí. Ìjọ wo lórí kan yìí? Ó jọ mẹ́ta ẹlẹ́mọ̀ kí mi rí sí ilé. Bó mo ṣe fẹ́ mọ̀ pé èsì ń lé. Ẹbẹ̀ ẹjọ́ máa ń rìn ni. Ṣẹbẹ̀ ẹjọ́ máa ń rìn ni. Mi ì tí ì rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi gbọ́. Mi ì tí ì rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Orí Adédìbú. Àwọn tó rí yín lánàá tẹ́lẹ̀ ẹjọ́ wà pọ̀nkọ́. Kò sí bí yìí ṣó sà ẹ mọ̀ dùn lóru. Mo bá wọn wí òun àtàbúrò ẹ̀. Ó sì ṣàjáde ńlé. Ibí ló sùn o. Kò sí bí yìí. Ẹjọ́ wà lánàá àbẹ̀jọ́ wà lánàá. Rárá kése báyẹn. Báwo? Kò sí bí. Kò sùn lé. Kò sí bí. Wọ́n níbí ló sùn. Èmi ò sùn lé ìgun ẹ̀rẹ̀dẹ̀ láàárọ̀. Ẹjọ́ sùn lé. Gẹ́gẹ́ pàdé ọ sùn lé o. Èmi ò sùn lé. Ìwọ ò sùn lé. Òun náà sùn lé. Ajẹ́ pàwọn tó sọ̀rọ̀ ọmọ tí ń sọ. Èmi ti wá lé báyìí. Òun ni ò sùn lé mi, èmi sùn lé. Mi sùn lé. Adédìbú jáde. Ibí ló sùn. Kò sí bí. Gbọ́ mi. Má kún lọ́bọ̀lọ́bọ̀ báwọn tó bí ọ. Ṣé ti lọ wọ̀dọ̀ ọ̀bọ rẹ̀ kejì yẹn? Tani?
mi ìmórúkọ bàbá wọn. ẹ̀gbọ́n náà ló júwe ládọ̀ wo bọ́ọ̀lù ṣe é nà tó orí mi ló ti bẹ̀rẹ̀ ibẹ̀ mo sì wà dí sí i láti àárọ̀ ni mo ti wá kí ọmọ ẹni kú sànjọ́ ọmọ ẹni nù lọ wá gbọ́ mi àwọn ìrìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ wèrè tẹ̀ ń rìn kí ọmọ tó bá kó sọ́wọ́ wà láì mọ̀ dájú lásìkò tá a wà ní ìsìn ẹ tọ́jú kò lè gan wọ́n jí gbé ábẹ́lẹ̀ tàṣẹ ọmọ tí ń rìnrìn yá kí wọ́n gbọ́ mi gbọ́ wo gbogbo tí ń jẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè ni mo ti sọ fún àwọn ọ̀gá sọ́jà mo ti sọ fún wọn ilé tí wọ́n bá ti rí ọmọ yẹn ewúrẹ́ ilé wọn ṣẹ̀wọ̀n àgùntàn ilé wọn yóò ṣe ẹ̀wọ̀n. mi ìrádé dìbò. ọ̀rọ̀ adédìbò. mi ìrí ó ti tọ́jọ́ mẹ́ta tí mo ti gbọ́rò rẹ̀ nílé ìdúró lé. ibo lọ̀rẹ́ rẹ̀ tó tún mọ̀. tí bá ní jù ẹ̀ lè mọ̀ lè mọ̀. wo gbogbo yín wọ́n sà. dádì ẹ bọ̀ wọ̀ ni á wà. gbogbo yín ni wọ́n. ẹ mọ̀ bínú dádì á wà. ẹ mọ̀ bínú sà. ẹ sà. kò sí wàhálà. ewúrẹ́ ni wọ́n ṣẹ̀wọ̀n ẹ̀ tó kẹ́kẹ́. ọmọ mi mọ̀ wọ́n. Mo bá wà lọ́dọ̀ rẹ̀ sòótọ́ rẹ̀. mo ní ọ̀rọ̀ wọn ò sí lọ́dọ̀ mi tá lọ́dọ̀ mi ló wà ní ṣe. torí bàbá ọmọ ti wọ́ ọmọ wá dọ̀ mi má kó mi sí ẹjọ́ o má kó gbégbé rọ̀ lọ́lọ́pàá sòótọ́ ọ̀rọ̀ fún mi. ẹ wo kò sí nǹkan kan wọn kàn sọ tó bá yá yóò mọ̀ lọ́lẹ̀ wọn tí wàá rẹ̀ sì kò wá láti ṣe òní ẹnì kan mọ̀ ní mi lára.